sile se ohun gogo awa ma ri bi ti mi bo ti le won kokun le to ko le le ko tu jile do lorun wa lo orun ni dile to mo gogo to sile se ohun gogo awa ma ri bi ti mi o ki jile Yeah.
ati agba ati onile ati alejo ati ise amodun o bi jogbe ni nko gbeje oya eyan mo ni joda oya ìjẹ́jú yìí lọ ó ti da yaba. Sorry sir, it is your turn. Ó ti kọ̀yìn sir. Alright. Oh, blessed Holy Spirit, I welcome you into this place. Come and have your way in this gathering. Now, close your eyes. Holy God!
Say after me. My inner man receive fire, possess fire and become fire. BC àfẹ̀mọ̀kò máa jẹ́ pé ìfẹ́ rẹ ni ó pa mí simply because gbogbo ìgbà ló máa dá mi lọ́rùn. èmi lọ́kọ̀ ọ̀rọ̀ ìfẹ́ ni. ò parọ́ bẹ́ẹ̀ lórí ìfẹ́ rẹ ló ń pa mí bí ọtí. Gbọ́ná kí ni orígi tí wọ́n fi ń kì ẹ́. Ló fẹ́ mọ́ mi délé, èmi fúnra mi, aṣàkẹ́ òreke. Aṣàkí ni. Aṣàkẹ́ náà. Lọ́wọ́ dànù, yànyànyànyà. Mo sọ náà, oògùn ló ń lò fún mi. Kí ló ṣẹlẹ̀? Ó dà, ohun tó ṣẹlẹ̀ ni pé mi ò ṣe mọ́. Má pè mí mọ́, má dẹ̀ wá mi mọ́. Yéè, kí ni mo ṣe? Wo! Má bi mí, lọ bèrè lọ́wọ́ Ifá. Ẹ̀pá ni ọ̀làjà, mo dọ́ràn. Tèmi bá mi. Ayé ti ń ṣe mí. Adìyọ. Have your seat. Thank you, sir. Yes, can I have your seat? All right, sir. Oh, excuse me for a moment. Sorry, oh. Anything? Mo fi síbi ikọ́. Èmi náà ni sa. Ẹyin lẹ mú mi wọlé tí ẹni kí n jókòó. Are you sure of that? Bẹ́ẹ̀ ni sa. In fact, CV tí mo fún yín nìyẹn. Okay, I see. Okay. Oh, by the way, kí ni orúkọ yín yẹn náà? My name sa Oladele. Biola Oladeinde, an economics graduate of UNIBE. Also, I am. Okay. That is all right. But how old are you? I am just 25 years. 25 what? Oh yeah, you know lenu. Anyway, mo ti mo nkan te nro. Awon eyan ma so pe mo ni small stature. Ni kini? Tí mo kọ́kọ́ rò pé typographical error ni. But now mo rí wípé you are a great liar. How dare you láti máa parọ́ ojúkorojú fún mi. Mi ò parọ́ sà. Ẹ parọ́ sà. Ẹ dẹ̀ sọ pé 25 years ni lẹ́yìn tó jẹ́ pé ẹ ti máa over 50 years. 50 years kò yé mi sà. Kò yé yín. Okay. Nínú CV tí ẹ fún mi 25 years ló wà níbẹ̀. But according to your physical appearance, mo rí wípé 5 ló yẹ kó ṣáájú kí tù díẹ̀ tẹ́lẹ̀. That is to say, instead of 25 years, you are 52 years. Kẹ́rọ sá, 25 years ni mí. O tún insist. Mi ò parọ́ sá. All right. Abis. Sá, mo ní kó o gbà. Sorry, sá. Gbà náà. Mo ní
gba lọwọ mi na ejo gba na se oya ita please sir mo ni ko jade ejo sir jade my friend Hello, ki lo sele? Ki lo se? Di lo, e ma da si. But, anu e kon se mi. Di lo, ko so te le se si se. Okay? Di bi o ko, mo wa lo fis. Well done. Ah, welcome, sir. Gini, ali se fun yin. Ah, ejo, a fe se crusade ni Odo garage. So, I need security. Ejo sir, e sanu mi, e ran mi lowo. Emi. Be ni sir. Gini, mo le se fun yin. Fi sile. How possible is that? Mi o mo yin ri. Mi o demo. O ti e se. Ah. O si problem. E le gba bele. Oda, ma gba bele. Wo! Ma dupe. Lowo eleda e. Ekabo madam e joko madam bawo e joko madam hello the one sorry madam ma se kon E ku joko madam. Ah, o ton. Madam ke. Just a minute ma. Ah, o ton. Baton. So madam, how may I help you? Okay. Mori, vacancy display. We pay. I need me worker. Ah, exactly. So, Tawani, any to fe sise? Your husband, your brother, or your friend? In fact, ti je ko wa fun ra. No sir. Emi na ni sir. I need any to fe sise. Beni, emi ni sir. Mi o gbo. Emi ni mo fe sise. Boss madam. Eri wipe mail worker la so pe I need me bi oye mi sa tori e ni mo se wa madam aye lesbian madam bawo e se pariwo madam okunrin to pe ni mi now ye mo gbe o okunrin ni wo yi okunrin ni mi ni wo ti mo wo yi okunrin ni mi fe Ah, eh, Gabi. Okunrin ni wo yi. Toju mi o fo. Tori mi o de yi. Eh, mo ma se nkan. Okunrin ni mi. Okay. Wa check me. Stop it. In fact, you are mad. Mo se ri wi pe. Oh, normal. We ri alaso. O lo je. Oya jade. Wa okay. Mo yo jade.
orí wèrè. Ẹ jọ̀wọ́ ẹ má bínú sí wa pé ó pẹ́ díẹ̀ kí a tó dé. Òbí ewu dé ẹ jókòó ẹ ṣe. Ẹ dákun ìyàwó wa ń kọ́ ó ń bọ̀. Láláìfí àkókò ṣòfò ẹ jẹ́ kí ọkọ ìyàwó wá sí aṣọ lójú ìyàwó kí a tó máa bé tò lọ. Ìyàwó ẹnikẹ́. Bọ́lá Kanji, ìyàwó yín mà ni. Mo níyàwó mi kọ́. Èmi ni nà ó, ìfẹ́ ẹ. Rárá o, ìfẹ́ tèmi, kò kọ́ ìlà, ṣùgbọ́n ìwọ kọlà. Ìlà kẹ̀, ọmọ mi ò kọlà. Bàbá, eléyìí ò kọlà. Mi ò kọlà, ìlà báwo? Ó dáa, ó kọlà, níṣe ló wàlà. Kini mu ọna kini si ọta pariwo ila ọna pariwo ọmọde yoo kọla na. Báàmí eléyìí yóò kọla. Ẹ wo gbóògùn wọn bá mu yín ogun wọn lè mẹ́rin ó dàbọ̀. Akoji padà wá. Akoji Akoji. Ma worry say I have no doubt. We pay our ni wọ́n máa word contract yẹn fún ọkàn balẹ̀. I'm on my way out. A máa sọ̀rọ̀ better tí a bá rí ra. Yes, how may I help you? Èmi ni sà. Ìwọ wo? Èmi tí mò ń wáṣẹ́ chicken fence sọ fún yín lórí fóònù. Why are you just for me? No sir, mo ti wa rant pe. But won ni pe e busy. Si bien ko. Ori sir. All right. But
Benzi o so pe o loyun now. Oyun ke. Eh now. Ma worry, what you hear me, sir? Number one, old man. Number two, mother. And now, pregnant woman. Many what? Emma brother, sir. Old double. Whoa, we are to baby mom. Holy check. Omomi wi kale Eshun baba Ye ko si o Baba o ma ba sini enikan lojuwe odo yin fun mi wi pe ki ba ti ni wo emi na ko awon yi Egba ni laja. Abi mo lala ni. Wo, so ba mi ri ya. Iya wo. Iya aye. Iya aye. Ki lo se won? O tun bi mi ni. Nibo na wa jare. Baba, mi o ri won. O se kini? Mi ya to be pe. Ibi na wa. Ori won boya won ti jade ki emi to te ni kini jade lo sibo tani won fe lo ki ni ya to je pe ori ja ni won ibi lo nge mi ori won se okay o da o wa ji ya gbe abi o fe lo taya baba mo ni mi ri won o da Oh, beg your word. Kia Renile Oya kunle kin gbadura fun e ko to di pe mo lo fun ise iranse aha Oluwa o gbadura fun e Oluwa o sure fun e Oluwa o segun fun e Oluwa O die lare Oluwa go so re dayo Wo go wale ku mi a se fe jade latara mi aha Oluwa go die mi de Oluwa go ru olagbara Oya dai dala bipe ki de koja Ide Jason, Ide Jason, Ide Ja, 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 Ja. Yeah, Mogbeo, Mogbeo. Daddy, Daddy, Bishop, Daddy, Daddy, Daddy.
láti ibẹ̀ yẹn lọ sí ibẹ̀ yẹn lọ sí òsì lọ sí apá iwájú ilẹ̀ mi ni mo lérò pé ó wà ókè fún káwọn tí a fẹ́ kọ́ ẹ̀sábí ẹ jẹ́ ká rìn síwájú. Bámi mo ti ṣe tán. Ó dáa mo ń bọ̀. Mo nífẹ̀ rẹ̀ ni mo fẹ́ fẹ́ ní iṣu lọ́kà. Iṣu lọ́kà kọ́ ní Yọ́lẹ́bà ni wọ́n ń pe gbogbo ẹran tó níwo ìgbín náà yọjú. Tó bá jẹ́wọ́ lọkùnrin tó kù láti fẹ́ mí ò yà ní lọ́kọ ìwọ kiní burúkú yìí. Bísí. Ǹjẹ́ o morúkọ ẹ̀? Bẹ́ẹ̀ ni màá mi. Ìṣẹ̀lẹ̀ yìí ló mú kí wọ́n fi àmì sí ẹ lára. Ìṣọ̀lá ẹ ṣàánú wa, kí ni ká ṣe? Ìṣọ̀lá ti kú. Ẹ fọkàn balẹ̀, ẹni tí àwa gbàgbọ́. Ọba ni tó mú ohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo. Òun ló ní gbogbo agbára lọ́rùn àti láyé. Tí ẹ bá lè jọ̀wọ́ ayé yín fún àgbà yín simply because òun nìkan ni ẹni tó tó ń dani lọ́wọ́ agbára o. A ti ṣe tán, èlò ni ó máa ná wa. Rárá o, kò ná yín lówó. Ìdìdá wípé kí ẹ fi ayé yín fún. Ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín kí ẹ sì gbá. Ní Olúwa àti Olùgbàláyín, òun ni òtítọ́ tí sọ nídìí òmìnira. Ṣùgbọ́n ṣá, arábìnrin ẹ ṣọ́ra gidigidi fún ọ̀rọ̀ ẹnu. Ó dára kí ènìyàn máa kó àwọn rẹ̀ ní ìjánu. Ẹ̀kúnlẹ̀ kí a gbàdúrà. Fire ho! My inner man receive fire, possess fire and become fire. My inner man receive fire, possess fire and become fire. My inner man receive fire, possess fire and become yes, fire. Yes, yes, yes. My inner man receive fire, possess fire yes. And become fire. Pastor, ìran tí mo rí nìyẹn. Kẹ́ẹ̀dẹ̀ máa wo mi ò fura ni simply because lẹ́yìn program ọjọ́ yẹn mo lálàá pé
young lady. Thanks a lot. Modupe. You are welcome. But my name is Mark. Mark? As in Annie. And I would like to be part of your life from now henceforth. Mofe Bayere. Okay. Cause the problem. Okay. This is serious. See what it costs. Don't you know that? Obedience is better than sacrifice. Igbati, money care did you? Care for fire? Nigbaye, Obati Goron. Anyway, Momo Wipe, Otimo Otito, Tisho Jesu, anything, yo so edi, Ominira. So my brother, Emmanuel, 3 days, dry fasting and prayer in this auditorium. After which, Amashe, deliverance from you. Simply because the Bible says, for we wrestle not against flesh and blood, but against principalities and powers, against rulers of darkness of this age, against spiritual hosts of wickedness in heavenly places. For the one rawa, oh I'm making me love. Okwe baba, go move me go order. The one in one rawa, oh I'm making me love. Okwe baba, go move me go order. If you are go back to your center. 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 One in one hour, go on, let me be law. Opel of Baba, go move me for order. You want in one hour, go on, let me be law. Opel of Baba, go move me for order. If you are, go back to your center. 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 My mission is to cause delay in people's lives, to waste their time and prevent them from fulfilling divine purposes. Audacity to call my name. If you want, who has been given all the powers in heaven and on the earth? And so, I belong to him, and he has given me power to tread upon serpents and scorpions and
and over all the powers of the enemy, including you. But okay, see number me. I know, for greater is he that is in me than he that is in the world. What blessing are we to learn from that? I have come to return to you your property. No, I won't accept that. It is for you. Never. I have known the truth, and the truth has set me free. Therefore, if the Son of Man shall set me free, I shall be free indeed. And it is written, for this purpose, the Son of God was made manifest, that he might destroy the works of the devil. And hear this, henceforth, let no man trouble me, for I bear upon my body the mark of Jesus Christ. I command you, take back your load in the name of Jesus. I will be back. Yo wa gbe gba ope ibanu je pari
e ba mi yo mo jere adura eye olorun ira gbadura o yege ongba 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 eye olorun ira gbadura ongba aye olorun ira gbadura gbadu ko gbadura da to olorun lo gbadura ni beni oranu da mo ra wo olorun laye ni Oyege, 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 eba mi dupe lowo Oluwa, Oluwa je bi adura mi, dupe lowo e dupe lowo Oluwa, Oluwa je bi adura mi, ise ton ni mi o le ri, mo ma ti ise mo ti bo lowo, ile ton ni mi o le ri ko, mo ma ti kan le mi pari o Oyawo ton ni ko jeje o ma du o la re ni oyege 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 ta o oyege o ton anu oluwa le ri o oyege oyege mo ra nu da to ra lorun lo da dura bi o ra nu da mo ra wo lorun laye ni aye olorun iba da dura oyege Oh,